ò bàjẹ́. ẹ jẹ́ mọ́ gbọ́kàn ní ọmọlúwàbí 87.7 FM. èmi Àṣàkẹ́ Akéwì Kẹ́mi Sọ́lá ọmọ Akíntọ́lá ń sọ bẹ́ẹ̀ wò yá wí. Ihdina siratal mustaqim. Gbogbo mùsùlùmí àti mùsùlùmọ́ a kú ojúlọ́nà ètò kan lágbo Islam. Lágbo Islam lètò tá a gbé kalẹ̀ ní ìkànnì ọmọlúàbí 87.7 FM. Ètò tó ṣàlàyé fún wa nípa ọ̀rọ̀ tó níṣe nínú ẹ̀sìn Islam. Abala méjì lètò yìí pínyamọ́ sí. Abala kìíní ni yóò máa sọ fún wa nípa ìtàn àwọn ànábì Ọlọ́run àti àwọn àgbààgbà fà nínú Islam. Abala kejì ni ṣó gbọ́ àlùkùránì yé. Ẹ pàdé atọ́kùn ètò lágbo Islam. Aṣeyidi Sharafudeen Arigbabuwo ní gbogbo ọjọ́ ẹtì Friday láti aago 3 sí 4 ìrọ̀lẹ́ lágbo Islam. Kulil hakọ walau kana mura. Imú lónìí kan ń bọ́ àgbọ̀n ṣàlẹ̀ lónìí họ́wùhọ́wù. Ìkànnì ọmọlúàbí 87.7 FM ló láwọn ètò tó mọ́gbọ́n dání. Aago méjì láti lò ní ìkànnì ọmọlúàbí 87.7 FM. Omoluwabi 87.7 FM. From Ibadan, the capital city of Oyo State, here comes Omoluwabi 87.7 FM. News at 12. Good afternoon and welcome to News at Noon on Omoluwabi 87.7 FM. I am Stephanie Bamigboye. First, the headlines. Tinubu orders military to flush out illegal miners. NNPCL demands 4.7 trillion petrol imports refund. On the foreign scene, Trump offers 3 September debate against Harris. Former CAF President Issa Hayatou dies at 77. These and many more stories will be coming your way right after this short time out. Stay tuned. Now the news in full. As part of efforts to give impetus to the government's economic diversification attempt, President Bola Ahmed Tinubu has charged the military to flush out illegal miners from the nation. Tinubu made this known while speaking yesterday when he received course 32 participants of the National Defense College (NDC) at the State House, Abuja. He acknowledged that the government recognizes the need for the diversification of the economy and have been pushing hard on it. The president commended the participants for their intellectual depth and knowledge of war and security, while also expressing his expectation that through the command of the security agencies, more resources will be made available to ensure a stable economic environment. The Nigerian National Petroleum Company Limited has demanded a refund of 4.71 trillion from the federal government to settle outstanding debts used to import premium motor spirit, popularly called petrol, into the country. The claim was listed as exchange rate differential on PMS and other joint venture taxes on petrol products imported by the company between August 2023 to June 2024. Minister of Finance and the Coordinating Minister of the Economy, Wale Edun, disclosed this at the June meeting of the Federation Accounts Allocation Committee. The government is also expected to support fuel imports by covering the difference between the projected rates and the actual expenses incurred by the NNPC for importing petroleum products into the country. The federal government has withdrawn the circular directing civil servants to register for the purchase of 50 kg bag of rice at a subsidized rate of 40,000 naira. The withdrawal of the circular was communicated in another circular dated August 2, 2024, by the Director of Human Resources at the Ministry of Special Duties and Intergovernmental Affairs,
Aderonke Jayesimi, and was addressed to all directors and heads of departments. Recall that the ministry had initially invited all civil servants interested in purchasing the federal government subsidized rice to register by completing a Google form on the OHCSF website and submit it to the Director of Human Resources for endorsement. Coming up next is news from the international scene as well as entertainment and sports stories. Please stay tuned. You are still tuned into news at noon on Omoluwabi Radio 87.7 FM. Donald Trump has proposed 3 September debates against Kamala Harris as he sought to wrestle back some of the attention lavished on his rival since her entry into the U.S. presidential election. Trump, while addressing journalists yesterday at his oceanfront estate in Florida, assured reporters there would be a peaceful transfer of power after the November 5 vote. Meanwhile, Kamala Harris, the country's first female, Black and South Asian vice president, will head into her party's national convention in Chicago in mid-August on the back of a series of packed rallies that have won plaudits for a positive message that has re-energized the Democratic base. From the world of entertainment, popular Nollywood actor Francis Duru has announced the death of his son Ifeanyi. The thespian made is known in a post via his Instagram page yesterday morning. In an emotional post on Instagram yesterday, Duru described Ifeanyi as a champ and a lion who fought valiantly. From the world of sports, former president of the Confederation of African Football (CAF, Issa Hayatou, has passed away at the age of 77. The former football administrator, who served as CAF president for 29 years, died in Paris yesterday, August 8, 2024, a day before his 78th birthday. Hayatou also served as interim FIFA president from 2015 to 2016, while Joseph Sepp Blatter was suspended amidst a corruption scandal. And it was also under his tenure as CAF president that South Africa hosted the World Cup in 2010, becoming the first ever African nation to host the tournament. Before we end the news at noon on Omoluwabi Radio 87.7 FM, here is a quick recap. President Bola Ahmed Tinubu has charged the military to flush out illegal miners from the nation. The federal government has withdrawn the circular directing civil servants to register for the purchase of 50 kg bag of rice at a subsidized rate of 40,000 naira. On the foreign scene, Donald Trump has proposed 3 September debates against Kamala Harris as he sought to wrestle back some of the attention lavished on his rival since her entry into the U.S. presidential election. From the world of sports, former president of the Confederation of African Football (CAF, Issa Hayatou, has passed away at the age of 77. For more information on Omoluwabi Radio, please follow us on all our social media handles. On Facebook at Omoluwabi Radio 87.7 FM. On Instagram, TikTok and X at Omoluwabi 877 FM. The news was produced by Jonathan Ibileke. I am Stephanie Bamigoye. Thank you for listening and good afternoon. Ẹ káàsán o, ìròyìn ọjọ́ kan rí ló ń dé sí etí ìgbọ̀nyẹn láti kàn ní Ọmọlúàbí 87.7 FM. Tolúlọpẹ́ Ọlánrewájú lórúkọ mi. Ṣáájú ẹ gbọ́ àwọn kókó ìròyìn ọ̀hún. Tinubu pàṣẹ fún àwọn ọmọ ológun láti ṣàmúkúrò àwọn awakùsà tí kò lẹ́tọ̀ọ́.
NNPCL béèrè fún tírílíọ̀nù 4.5 fún ìgbàwọlé epo bẹntiró àsanpadà owó. Nílẹ̀ òkèrè, Trump ṣàgbékalẹ̀ àríyànjiyàn ọlọ́jọ́ mẹ́ta nínú oṣù kẹsàn-án tako Harris. Lágbọ̀n eré ìdárayá, ààrẹ tẹ́lẹ̀ rí fún àjọ CAF Issa Hayatou gbẹ̀mímì lẹ́ni ọdún 87. Èyí àti àwọn ìròyìn mìíràn la ó máa mú wá sí etí ìgbọ̀nyín lẹ́yìn ìṣẹ́nukò ráńpẹ́ yìí, ẹ máa bá wa ká lọ. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Gẹ́gẹ́ bí apá kan lára akitiyan láti fúnni ní ìgbìyànjú sí ìsọdọ̀tun ètò ọrọ̀ ajé ti ìjọba, ààrẹ Bọ́lá Tinubu ti pe àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí láti tú àṣírí àwọn awakùsà tí kò tọ́ láti lé wọn kúrò ní orílẹ̀-èdè wa. Tinubu sọ èyí di mímọ̀ lákòókò tí ó ń sọ̀rọ̀ ní àná nígbà tí ó gba àlejò àwọn ikọ̀ 22 àwọn ọmọ ológun akẹ́kọ̀ọ́jáde ti ilé ẹ̀kọ́ ìdáàbòbò lórílẹ̀-èdè yìí NDC ní ilé ìjọba nílùú Àbújá. Ó sọ di mímọ̀ wípé ìjọba mọ ìwúlò wọn fún ìsọdọ̀tun ti ètò ọrọ̀ ajé àti láti tẹ pẹlẹ mọ́ iṣẹ́ wọn dáadáa. Ààrẹ gbóríyìn fún àwọn olùkópa fún ìdíje ọgbọ́n àti ìmọ̀ tí ọmọ ológun àti ètò ààbò lákòókò tí ó tún ṣe àfihàn ìrètí rẹ̀ pé nípasẹ̀ àṣẹ tí àwọn iléeṣẹ́ ààbò àwọn ohun èlò díẹ̀ sí yóò wà láti rí i dájú pé ọrọ̀ ajé agbègbè ó dán mọ́rán sí i. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè yìí NNPC ti béèrè fún ìdápadà tírílíọ̀nù 4.71 náírà lọ́wọ́ ìjọba àpapọ̀ láti san àwọn gbèsè tí wọ́n fi gbé epo bẹntiró wọlé sí orílẹ̀‐èdè yìí. Wọ́n ṣe àdáyanrí ìpè náà gẹ́gẹ́ bí ìyàtọ̀ òṣùwọ̀n pàṣípàrọ̀ lórí epo bẹntiró àti àwọn àpapọ̀ owó orí lórí àwọn ọjà epo tí iléeṣẹ́ náà gbé wọlé láàrin oṣù kẹjọ ọdún 2023 sí oṣù karùn-ún ọdún 2024. Mínísítà fún ètò ìṣúná àti alákòóso fún ètò ọrọ̀ ajé Wálé Ẹ̀dùn ó sọ èyí níbi ìpàdé ní oṣù kẹfà tí ìgbìmọ̀ tó ń rí sí pínpín àwọn ìṣirò ti ìjọba àpapọ̀. Ìjọba ní ìrètí wà fún láti ṣe àtìlẹ́yìn fún gbígbé epo wọlé nípasẹ̀ ṣíṣe ìyàtọ̀ láàrin ìwọ̀n tí a pinnu àti àwọn ìnáwó gangan tí NNPC ń gbà fún gbígbé àwọn ọjà epo sí orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ ti ṣe ìyọkúrò ìwé àṣẹ tí àwọn òṣìṣẹ́ láti forúkọ sílẹ̀ fún ríra àpò ìrẹsì aládọ́ta kílò ní owó ìfúnni ti 40,000. Ìyọkúrò ìpínfúnni náà ló jẹyọ nínú ìwé ìpín mìíràn ti ọjọ́ kejì oṣù kẹjọ ọdún 2024 nípasẹ̀ olùdarí ètò ọmọnìyàn ní ilé-iṣẹ́ tó ń rí sí àwọn àkànṣe iṣẹ́ àti ìdáwọ́lé ìjọba Adérónkẹ́ Jáyésìnmi lẹ́ni tó darí rẹ̀ sí gbogbo àwọn olùdarí àti àwọn olórí àwọn ẹ̀ka kọ̀ọ̀kan. Tá ò bá gbàgbé pé iléeṣẹ́ náà ti kọ́kọ́ pe gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba tí ó nífẹ̀ẹ́ láti ra ìrẹsì ti ìjọba àpapọ̀ láti forúkọ sílẹ̀ nípa fọ́ọ̀mù kan lórí ojú òpó wẹ́ẹ̀bù OHCFSF kí wọ́n sì fi sílẹ̀ sọ́dọ̀ olùdarí àwọn ètò ọmọnìyàn fún ìfọwọ́sí. Ìròyìn ilẹ̀ òkèrè, agbo amúlùúdùn tó ń ti eré ìdárayá lọ́pọ́n yóò máa sún kàn lẹ́yìn ìṣẹ́nukò ráńpẹ́ yìí, ẹ máa bá wa ká lọ. Nílẹ̀ òkèrè, Donald Trump ṣàgbékalẹ̀ àríyànjiyàn ọlọ́jọ́ mẹ́ta nínú oṣù kẹsàn-án tako Kamala Harris gẹ́gẹ́ bí ó ti wá láti ṣe ìjàkadì díẹ̀ nínú àkíyèsí lórí orogún rẹ̀
níwọ̀n ìgbà tí ó ti wọlé láti díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Trump nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lánàá ní Oceanfront Estate ní Florida, ó fi dá àwọn akọ̀ròyìn lójú pé ibùgbé alálàáfíà alágbára yóò wà lẹ́yìn ìdìbò ọjọ́ 5 oṣù kọkànlá, bí ó ti jẹ́ pé Kamala Harris ní obìnrin àkọ́kọ́ ní ìlú aláwọ̀ dúdú àti igbákejì ààrẹ gúúsù Asia ni yóò máa wá sí ibi ayẹyẹ àpéjọpọ̀ ẹgbẹ́ orílẹ̀-èdè ní Chicago ní àárín oṣù kẹjọ ní ẹ̀yìn àbá ti ìpolongo tí ó ti jáwé olúborí Plaudit fún àtẹ̀jíṣẹ́ rere tó sì ṣe àtúnrò lágbára fún ìpìlẹ̀ ẹgbẹ́ Democrat. Lágbọ̀n amúlùúdùn, gbajúgbajà òṣèré Nollywood Francis Duru ti kéde ikú ọmọ rẹ̀ Ifeanyi. Àgbà ọ̀jẹ̀ náà sọ èyí di mímọ̀ nínú ọ̀rọ̀ tó fi léde nípasẹ̀ ojú òpó Instagram rẹ̀ ní òwúrọ̀ àná. Nínú ìfìwéránṣẹ́ ẹ̀dùn ọkàn lórí Instagram lánàá, Duru ṣàpèjúwe Ifeanyi gẹ́gẹ́ bí aṣíwájú àti kìnìún tí ó ti jà bí akínkanjú. Lágbọ̀rí ìdárayá, ààrẹ tẹ́lẹ̀ rí fún àjọ CAF Issa Hayatou ti kú lẹ́ni ọdún 87. Olórí agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí tó sìn gẹ́gẹ́ bí ààrẹ CAF fún ọdún 29 ó kú nílùú Paris ní àná ọjọ́ 8 oṣù kẹjọ ọdún 2024, lọ́jọ́ kan ṣáájú ọjọ́ ìbí 82 rẹ̀. Hayatou tún ṣiṣẹ́ gẹ́gẹ́ bí adelé alákòóso àjọ FIFA láti ọdún 2015 sí ọdún 2016 nígbàtí Joseph Sepp Blatter ti gba ìdádúró látàrí ìtànjẹ ìwà ìbàjẹ́ àti pé ó tún wà lábẹ́ ìṣàkóso rẹ̀ bí alákòóso àjọ CAF ti orílẹ̀-èdè South Africa ti gbàlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé ní ọdún 2010, léyìí tí ó jẹ́ orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ àkọ́kọ́ tó gbàlejò ìdíje náà. Pẹ̀lú èyí ni a fi dé òpin ìròyìn ọjọ́ kan rí láti ìkànnì ọmọlúàbí 87.7 FM. Ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ gbọ́ àwọn àrígbámú kókó kọ̀ọ̀kan nínú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. A mú wá fún yín wípé gẹ́gẹ́ bí apá kan akitiyan láti fún ní ìgbìyànjú sí ìsọdọ̀tun ètò ọrọ̀ ajé ti ìjọba, Ààrẹ Bọ́lá Tinubu ti pe àwọn ọmọ ológun orílẹ̀-èdè yìí láti tú àṣírí àwọn awakùsà tí kò tọ́ láti lé wọn kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. A mú wá fún yín wípé àjọ tó ń rí sí ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀-èdè yìí NNPC ti béèrè fún ìdápadà tírílíọ̀nù 4.71 náírà lọ́wọ́ ìjọba àpapọ̀ láti san àwọn gbèsè tí wọ́n fi gbé epo pẹtiró wọlé sí orílẹ̀-èdè yìí. Nílẹ̀ òkèrè, a jẹ́ kó di mímọ̀ pé Donald Trump ṣàgbékalẹ̀ àríyànjiyàn lọ́jọ́ 3 nínú oṣù kẹsàn-án tako Kamala Harris gẹ́gẹ́ bí ó ti wà láti ṣe ìjàkadì díẹ̀ nínú àkíyèsí lórí orogún rẹ̀ níwọ̀n ìgbà tí ó ti wọlé láti díje dupò ààrẹ lórílẹ̀-èdè Amẹ́ríkà.